Ori Olorun l'alaafia, emi Olorun babu ni ko dupe. Alaafia ore Olorun ni o, emi Olorun babu ni ko dupe. Ironu to po be saye won dana sin alaafia bi ore ja bute. Alaafia ore Olorun ni o, emi Olorun babu ni ko dupe. Ti o dupe egbe fa o be gidi na egbe je ore ni o alaafia ore Olorun ni eyin Olorun babu ni ko dupe daba ma yi edun ba so pe o le je sababi kore o le kun alaafia ore Olorun ni eyin Olorun babu ni ko dupe alaafia ore Olorun ni o eyin Olorun babu ni Sale fun e ma le dupe dupe o alaafia ore Olorun ni eni Olorun babu ni ko dupe ore alaafia okere ore alaafia okere eni Olorun babu ko ma yi e ore alaafia okere rara ore alaafia okere ore alaafia okere rara eni Olorun الحمد لله رب العالمين وصلى الله وسلم وبارك على عبده ورسوله محمد صلى الله عليه وسلم صلى الله عليه وعلى آله وصحبه أجمعين الحمد لله أبتي أفكي داوم مايي الله ke da o si dupe ore to n ba se feda alhamdulillahi rabbil alamin afa kan bi ayakumullah eni ti ba n be lala fi ara ni o ba wa debi ti awayi alhamdulillah aye n be loko fa allah wallahi aje ku dorogbo ni baba olorun abi afanu re be ibi aye ba ti ba ni na ni ati je ti yan ba fe mo wi pe lohun lohun o pin sibi kan eni ti ba n be ni gboro gbogbo iki olorun te yan mo fowora Allahu akbar. O fele yan mari loko. Allahu akbar. Olorun adupe fun ike atola re ko ma ba annabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Sallallahu alaihi wa sallam. Eni tolorun ba fe na julo tona si gbogbo aye. Alhamdulillah. Anu olorun ni fe mi ati yin le. Amin. Alijanna oni dera tolorun ba nipale mo fawon eni ri ati mi ati yin. Olorun ja wa na tan leri daada. Amin. Ya tan leri je muslimi. Si wa lo ma alijanna. Amin. Bona ona ida pupo fa ora won ko tin pa fe alhamdulillah mashallah alhamdulillah olo ma sa ja ma be dada amin olo ja tan leri je muslimi gbe wa dide ni je muslimi se wa ni omo ali janna amin eyi ti a fe salaye ni won ba le ni tori pe opolopo awon eyan ti won wo eroja fa kan bi ayakumullah je won ori ta ba n salaye wi pe elomi ma lero wi pe nbe ni osogun ni iyan bi ka ma wa sabule bayi Allahu akbar bi e ba wa kayin si mi o mo pe ko jo fe stack abi be ni baba akabi ibi a wa yi ojo musin Allahu akbar Allahu akbar ko jo meta ma o eyi ta ko si waju yi ka fidi e mule wi pe a le lo ogun sin ti ba n se wa a n fidi e mule awon iwosan ti islam wa fowo si eyi ta to ja to kale yi si iPhone 7 lo wa jo ni abi Samsung lo wa jo yakubullah ituma re na ni pe alaafia iwosan anfani fa weda awon me da adamo Allahu akbar to si ja si pe lohun lohun o pin si bi kan teyan ba le salaye ni won ba teyan ba mo le yan mo oba to da orisirisi aisan yi to loko yi te do o me da adamo mo ku e Allah ama ipini sa kesi teni o da leri afa kan bi ayakumullah typhoid and malaria yeah. Typhoid ati malaria. Ati malaria ni o adanwo mejeji tai kan ni won. Omo ya kan na ni won adanwo ni ti ma sele so me da. Topolopo e da o si lakasi e. Aisan kan la isan yi, aisan ba. Aisan ba. Aisan ba. Yoba wa Olorun. Iran to da ni Yoba pupo. Allahu akbar. Yoba ni ti Yoba ba ti wa fi kun pe ako ba. Itumo e ni wi pe iba ti ibati rin to n to fi kinu akoba akoba
adawo ba to le ran yan lal kiyama ni kia la ilaha illa oni akoba on la koba e da tolorun dawo e da nbi boya nitori pe o si ti di baraku fun awa al kiyama tin gbe lomi nlo tele gan ko je ke lomi olaka si so ri pa ko je ke lomi olaka si iba lawon ilu oyibo aisan ba je aisan kan to ba muyan akanbi ayakumullah ona gba ti won gba fun ni treatment o da o ro pe nton won ni covid ni bi ba to ko covid 19 ni eni ti baba ti malaria ba nda laamu be ni ama lodo ti wa nbi olohun ke wa ikeyen elomi wan si lo baba le elomi ni ba ko ni toju e lai ma wi pe adanwo to lagba ni ninu aisan ti o kere ni ba o wa ewu nta to kale yi opo ninu nkan ta le to kale o wa po ninu nkan ta le menuba allahu akbar ni nkan wo san aisan kan ni to sumenkule wa lori le de ti wa nbi awon ona ti yan le se dede aisan yi ti yan le se dede agbaku e opo gan aisan yi awon oyibo won moju to tori won mo yi pe aisan kan to le ra o yara muyan ku laye Allahu akbar iye je kun ni pale mo ko to de gbogbo n to le mu wa won si pale mai ninu eni kefan o je yan o ri pe awon isan kan be ti won akabi ayakumullah won to de po wi pe tan ba detect e lare yan wi pe aisan yi mo mu yan iyan gan mo do le npa ona wo lo wa gba wa mi si se si na ki lo wa de Isi momokumu. Aisan ba bo ba ti wole to yan le to mo ke abi aisan kan te yan na o ti mo lero wi pe o dabi pe ibi to lagbara de lara abi abu nti momu ni abu mi ti momu ni abi efan to je mi ni abi lagbaja to ni loko ran mi ni tori pe aisan yi ma ran be ni ama yi ti o je ka salaye tori pe aisan yi ja aisan kan to lagbara Allahu akbar koda ma moyan lalakala ni ba iyan lo bi teyan ba tin se haran haran awon agbara gbo wa ni akoba ni nda laamu wallahi la ilaha illallah teyan ba tin si wa wu ba kan ni abakoba kolu woni iba ima kolu lakai subhanallah ta ba wa fi die mule kikaluku o le lakesi pa e lakesi e ko si toju are biyan ba bere si lalakala pe malu kan o nja odo o re bo lori igi akoba ni nda laamu o nlalapo nbara on labule awon ah akoba mo bi eleyi ke yan mo sagbin loju orun o ri pa awon alayi ni eni to ba sese loyun mo nla boyun ba sese duro lara obin o ti reru ti oru ri tele yo mo lawon ala tori pe iba mo saba sala boyun ko mo lalakala Allahu akbar ba ti e ba iyan ko mo lalapo nle tata loju orun Subhanallah ton ba wa feji keta to lo le alayewo ala to je pe akoba lo se saba bi e won le ji oye wi pe ogun aye ni Subhanallah yelo bi ka wa muslimi pe rawa sakisi ta wa ba awa o so pe ko so ogun ogun kan be ogun e bo nbe ogun to le so yen dele bo nbe asi gboro ni gbagbo wi pe awon yen a ma sa si yen alquran na fi die mule hadith anabi sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam won ma da mata si yen ru pelu yonda olodun ni o won ma sa si yen abilu nbe aforan nbe ajatu kan be opo be ama ki nkan kan wa ko lu wa ka ma wa mo ki lo ye ka se ki lesin wa faramo tolorun si ti yanan e wi pe inna la ala yaghfiru an yusyraka bi wa yaghfiru ma dun zalika liman yasha Allahu akbar injo da ke yan ma kin wakati marun lojumo ko wa je pe nti o so de le bo ni wi pe nkan kan ti won popo monu oke ti won ni o ma lo every monday nlo so de mo na subhanallah aduru walai injo da ki muslimi o ba be ku kin wo ji oye wi pe oja tin ta yi ai ti la kojo re ki se lasan awon aje kan ni won di lowo subhanallah ko aje pe gbagbo yi bi o ti la lowo awon aje ni omo wa sare to de jasi pe opolopo ala ti yan ma nla afa kan bi akoba ma fa ai allahu akbar ai san kan ni ba to opolopo foju di ai san to le mu omi yan laaro teyin o si foju di te kan fowo le aro ma na ke ole ni o fe lo le we ni ma lo bo lo n ba fe be yan ba moju to omo na le ma duo kala sare laye wallahi to rara ma gbona gan ni tare yan ma gbona lodi subhanallah iyan lo bi nkan wo san e ka salaye ni won ba ki sa isa keke aisan ti ma wole to yan kora aisan ba ma mu yan roro kuro allahu akbar
to ba ti dam gbogbo ara to ba ti dam gbogbo ara aisan to je pe e di ara ni ma nkokolo le sakoba fun gbogbo mi ara isan ara subhanallah ta ro ma dunya aisan ba e je keyan le soju se re bo ti ye lodo yawo e ba ti ma ran le mewa ba ti ba ran le mewa aisan ba le kolu yan mo je ntan wa kabi hayaku la ri ose meje yan ri to bi nro wallahi sokunrin gidi wa nu eni tin be nle laarin ose meji tin kanu onu o tin kalu olu o Yeah. La Nabi wa Muhammad sallallahu alaihi wasallam aisan ba okere La Nabi video ye wa pe ale umma min fe ija annam fa aburiduha bilmahi sallallahu alaihi wasallam anabi ni ale umma min fe ija annam ibate ri yen o ninu eye na jannam lo ti fe wa sallallahu alaihi wasallam fa aburiduha bilmahi anabi ni e pa pelu omi omi ni e lo fun o ri pa won agbalagba Allahu akbar Allahu akbar oba to dawe da to ba o wa bu won ni gban mo nti won le lo Allahu akbar o ye won wi pe bi baba mu won a ki aso ikisa bonu omi won ma fi jo yan lara bayi subhanallah lara omi tutu anabi ni be so ri pe awon na mu kan no sunna ni wallahi wallahi won tin lo sunna yi sallallahu alaihi wasallam kato wa ba pade ninu hadisi to lalafi aya wa aisha lo gba hadisi na wa ga pe ale umma min fe ija annam fa aburiduha bilmai anabi ni aisan ba latara eye na eye ewe na jannama lo ti fe wa ebomi pa ni bomi omi semsem ta ba fe salaye npa wulo omi semsem a tun ma salaye nipa yin iba je aisan to lagba pupo iwosan ye na wa po wenu bi lasan mashallah Allahu akbar. Allahumma sabun ala lafiya to. Amin. Akabi. Ayakum Allah. O re pe ki leleyi. Penapu. Eh, penapu re o, opo ibo re o. Opo ibo. O si pon dada. Ni ta wa no ogun re, odo ta odo. Hmm. Odo ta wa no olo ta egun re. Hmm. Eyan o gbianju eyan o be. Hmm. Fun akoba. Hmm. Ima moju eyan pon. Hmm. Ima menu eyan koro. Koro. Beni. Ima gbonje lenu eyan. Beni. Ara riro. Ara riro a ma ro yan. Hmm. Iyen bi eni to ba ni ba. Hmm. Nkan mi mo ni o fe ma wu mo lakoko yen. Hmm. Ti o mo gbon. Eyan ima mo yan gbon. Ah, o se wa fa kan bi. Yo mo gbon. Hmm. Yeah, Anabi sallallahu alaihi wasallam ti e wole kan. O wole to kan nu awon sahaba njo kan. Hmm. Umi Musayyab. Hmm. Anabi wa ba in gbon. Hmm. Anabi wa bilere pe kilele to ngbon sallallahu alaihi wasallam radiyallahu ta'ala anha Anabi wa bilere pe kilele to ngbon o wa ni ah in to se oni pe ale umma la barakallahu fiha iba lo mu iba ti oni sori re iba pe iba to pe ah iba yi ah ko le da fun ba to ko lu yi Anabi ni ah latasubil umma ma se pe le ba won ki bu iba fa innaha tushibu khataya bunni adama kama yusibul kiru haba sale hadi sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam amina amina anabi ni wa ki bu iba ki adupe fọlọrun o alhamdulillah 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 elomi elomi lero pe ilu goji ko mo gba guli awon galawa asumayin allahu akbar ti lena lawa alhamdulillah adupe lodo olorun alhamdulillah anabi wa ni mas mo bu iba mo bu iba ma ki bu iba je ikan ninu aisan ti ma ko lu yan to lo ma fi pass si omo edare Allahu akbar gege bi igba ti awon alagbede ba lu irin ti won fi oduro lu irin lagbede ti ipepe irin o ma tadanu yen be ni olohun ma fi aisan ba ma fi pass si eyan re won ju olohun Allahu akbar Allahu akbar ah Allah ti tobi re olohun ah jalla jalalu ama akbar kabira aisan kanin in total in ta nabi sallallahu alaihi wasallam so pe o wa lati inu na jannama bawo lo se fe ko lu yan ti e fe fara re gbaye se na jannama je nti yan ma toro e ko rorun a fe lu na jannama ni iba iyen bi to ba ti ko lu yan eni ti ba nse nikan ni o mo lagu ara re ko da won ma bi o ni le so ori o ma fo lakoko kan na ara re o ma gbona lodi lodi ni ti re o ma hoye ara o ma san o onje oni wu oje la ilaha illallah eno tun wa koro eno tun wa koro yi ma wa to bo la kai o si mo pe saliu ni nje se yakubu kon se yakubu kon a ji ngba wo lo wa de akobanu akobanu iyen bi bi en ba wa leri aga iyen le ribo tabati wa wa pe napu bayi tin jo po ebo o po ebo a fun omi nu e a be a wa ba si
gun pelu odo to ba da ta ba ti ba se fun omi e a wa wa omi osan wewe orombo osan wewe de de iwon kan na ni oje quantity to ye omi opo ibo ni o na lo mi osan wewe na oje ko ba je cup kokan be ni meje jo wa je iwon kan na akabi awa da meje jipo Allahu akbar ah ogun wo san to lagba to da fun ako ba ni mejeji una ba be ni to ba ti wa da mejeji po to ba ti wa fe ma mu la aro teyan ba ni osa o da gan ama bo ba ti wa ni osa a so ti e to ni to fi mi kun tile so ri won ba ko bu bayi o ti ri baun de de won ba bayi akabi so ri lo mo mu lo won ba o mejeji to ku papo bi sin Allah ta'ala en yo dupe lodo Olorun Allahu akbar omi opo ibo ati omi orombo le yan papo eni ti baba ton wa mu kin ton won ma mu mi dada ama jodo mi to nituma o tori pe aisan yi o jena si wa bawo le yan fe ba lo l'Africa yi te fe ofin ni je ko si baba ko si bawo la fe ba lo Olorun nikan nikan moju to gbesi aye wa l'Africa nbi papa julo ni Nigeria nbi wallahi nibi to je yi pe bamba moyo opolopo ni omo pe bi npo menikan la ilaha illallah aisan ba wa je pe aisan te lomi nfoju wo wi pe ah iba lo wa mu lo wa nragun dele ah awon aisan mi te gboga fun iba koja be akabi na ai ma ya awon aisan mi to loko to ba ti jena sawon kankan ti o ye ko je mo ororun to lon ba lo lo laye be pogorun kan odun lo ba lo be ko 120 ni o le lo Allahu akbar adawo ni baba ba kolu yan nitori poporopo ma ti e ma fowo owo gege mu pe owo ye pere mu koda elomi ifowo ye pere mu yi le fi ri yan laaro yo si diro le won lo ti tatiru npa la ilaha illallah tori bi pe aisaka ni toporopo ma nfoju di foju di e ma ja foju di o koda eni ti o mu o na le ma lo lo ko di gba to ba se ri symptom pe ah yeah oh ora iba ma ka ti ma je yan nanu sori pe ayakubullah ifo fun ni nkun ohun e je yan o ama yo ko ni je ola lafia yo mo da yan laamu yo mo da yan laamu tori pe ogun are eyan la won ma fe mu ifo fun nu be la laamu kuru Allahu akbar be ni ai be ko be ni baba ola ma sa sanu wa amen ah ikamudu na mbeza ano lo ni fi wale amen amukuru ni mo tun paun awon aye na tun be orisirisi awon kan ti ma je yan nu Allahu akbar papa julo lawon agbegbe Africa nbi ama bo lohun ti wa je ki nkan yi opo olohun wa tun fun wa ni anfani nkan ta le lo si po gan po gan wo bi akeyin si Allahu akbar je ko riwe ka su dada gbogbo ya ronu lo kan yen wo awon kan lorisirisi ma sha Allah je won ori kalugbe Allahu akbar awon to olohun ile lawon ile awon yan awon yan bi teyan sori ibu pin afakan bi ayakun keyan ko kalugbe bayi ko wa gbe su sori e keyan o si ma lo le ji su be ko ma ebu tin be ti babo olopo gbin kan ni Allahu akbar olo ma wa di o oto olohun oto olohun ayakumullah bere gunu opolopo awon eyan olohun fun wa ni nkan wo san pupo Allahu akbar be ni ta ba ri eleyi enu o piyere o ẹnu òpiyere iṣẹ́ wo lòun tún ṣe àbá ogun ba náà ni àfáàkàn bíi Allahu akbar bí èèyàn bá ti já báyìí omi dùn báyìí lèèyàn ó fi ṣe omi dùn ló funfun nù kéèyàn ló funfun nù èèyàn kan gélé kéèké kò nídìí kéèyàn ó ṣe èèyàn kan da ẹnu òpiyè téèyàn gé kéèké èèyàn dà sínú omi dùn ònà omi dùn yìí tí a yẹ pé lónìí lèèyàn bá rẹ èèyàn sọrí ọjọ ẹmu lójú ẹ ni o omi dùn ni o omi dùn ni o tẹ́lọ̀ yóò tún máa pè pé afẹ́ dàkún mo wo programu yìí sómi omi kíni náà omi kíni náà yìí tó wà nínú kéèyàn tó tẹ́lẹ̀ yóò fi kí egi kí n bá ẹnu òpiyè ẹnu òpiyè kọ tẹ́tí kọ gbọ́ dáadáa ẹnu òpiyè ni o àwọn máa ń wà lẹ́yìn owó àbídá wa wáyà máa ń wà lẹ́yìn kúlẹ̀ ilé àwọn míì máa ń gbẹ̀yìn tó bá mọ tí wọ́n ń pè lálàáfíà ara tó bá mọ àǹfààní iṣẹ́ tí ẹnu òpiyè yìí máa ń ṣe fọ́mọ ẹ̀dá òun náà gbin bẹ́ẹ̀ fúláwà ni wọ́n máa ń gbin bíi fúláwà ni Allahu akbar gbogbo egbò àdá àjẹná wọ́n fún yàn ní nǹkan kan jẹ́ ẹnu òpiyè ọlọ́run lò ní sábàbí dáadáa púpọ̀ ó tó yàtọ̀ fọ́rọ̀ agogo ẹnu òpiyè náà pé ẹnu òpiyè lélẹ́yìn èèyàn wá gé kéékèèké
eyan wa fo mi osan omi orombo ki la ba pele ile ibu bayi se water pump pump water la la ba pele abi kili be ni baba omi dun omi kan omi kan to ta wa mo sinu omi dun omi kan ehn ki guse de wa ba si so iyo ni ama wa le janna abati ni wa da abati ni wa dada omi yen omi eleyi omi ogile yen o fi re enu pi eyi te kele ni le yen ba re ola otola Allahu akbar aro do meni le yo abere si ma mu daji glass cup idaji cup kekere bayi la aro ke yan to jeun la le na leyin onje odi melo ba odi meji baba be le leyin na ewo eleyi baba kali tufari Allah kali tufari be ni kali tufari tori pe ti e ba n salaye iwo san eyi to sumo to si ka salaye yi telo mi na o le lampa nbole lo mi te be ri enu opi to emi na ti fe so le kan o ya me ma bere ah iyan da gbe bi da wa ah ko se nu opiye kankan mo ni bo lo n gbe iwo to n gbokoko o wa lodo yin na Allahu akbar o wa lokoko to ba fi lo tori pe n te yan o ba mo ke yan o bere lowo eni ti o mo o ba mo iyan gboro wa lafia ti e ku laye ni Allahu akbar o ni kan bo se wa yi atoyin gidi olorun ni ko kapa ba o da wa na lode o kapa ba gan akabi naam won o ti do gambi eleyi hayakumullah olorun jari yin pe olorun jari da wa pe amin dada amin eleyi eyin si bom eyin kan bom ni won ba sinu cup kekere ba o da ko jo mi to ho dada eyin o bu awa ta awoto ta nso yi awa ta o jafta wa nle lo wulo fun ko wulo fa won ti won be loke oku awon roke oku e complete ba aisan ti won ni jedi jedi aisan ti won ni sugar o wa po be aba wa ta wa wa nbi te fun je wa te fun je wa gbogbo eni ti ba ma wa se ba laarin oso ose ose kan oni lo ko ma se ba be n to won o ba toju ara e dada ibi ti o result si tori pe yo ba ni ako ba ni yo ba ma npe iba jedo jedo n to ba le sakuba fun edo eyan edo dabi engine moto ni te ba ti yo engine ko lara moto baba se moto le lo bi gan mo ko si ko le lo yo ni baje awon agbalagba nu awon agbalagba wa nu olodun ja ma ri yin ba amen olodun ja ma ri yin ba amen iba ki isa isa kekere amopolopo n foju di o ma n foju owo kekere mu to je pe opolopo nkan ni ba si le lo le da si yan nu ara wallahi teyan ba ti iba o ba si lara orun dunu gele yan ma sun wallahi ti baba ba ti tan lara alakala o si duo pelu yonda ala bala ba wa lagara wallahi ni ba lara ehin iye la wa le jo o le jo wesu mi le ja fowo fa tori inu le teyan ba nsun teyan si fe surun fo kan bale iwo na gboro tun leru kan le tawon le janu o ma mi si ti o tun mo deru ba wo na ti o deru ba wo gbogbo nkan te nke oyin gbogbo egbose kan sibi kan eje adie le fi po eje eye le le fi po imi eje eyan won na ti gbe do ti sile o ti gbe do ti sile bawo le yan se le yan se fe gberu le ba n gbe le yan lalafia Allahu akbar se tori pe wo lero pe ah eje adie la fi po adie funfun eje eye le le fi po e ti fight awon alijanu to e kan mo gbenu gbo e ti invite won wi pe kan wa bayin lalejo kan wa bayin lalejo iyen bi ke so tan ke mo gburu pa won kan kalekun e ma lero pa won le ni awon alejo nu ni pe awon lura won pe je wonle je wonle nto bo ara re fa ni ti e ba toju ba dada eyin o si ma gbegbe si aye alafia wallahi bi baba seku sare eyan ti o to ni rorun ni o ti bo ba si lare eyan mo o to ni rorun wallahi awon ti ri pe ba ti se die yo ma ri o de ke si se sugar lo ni la bi baba toju ba aisan to lagba ni n ta ba so pe iba ma kolu la kai akoba akoba o ma yiyan lori eyan wa bu upside ayi omi to ho dada idaji ko bu bayi eyan bu bi sibi meji sinu e eyan wa ro papo eyan wa foyin bi sibi kan si akabi leyan ba mo ni gbigbona na lo mu o wa lagun wa ti tobi re olohun Allahu akbar eyan wa mu be le meji lojumo iwo mu laarin jo meta o be loyin nikan oyin gidi be ni life fi khale tufa isi ni upside ayi ta omi to ho dada ka bu sibi meji oyin sinu omi ni won ba ka ru papo keyan mu ni gbigbona ko segun wa ogun ba gidi ni o akabi na be wa lo san o san ta ma mu yen oje o san ta ma mu yin ni o ni lele o ni lele legbe odo yi o san nu baba o sanu
o san ka ba ba o ka pa ba gan o san mi mu Allahu akbar ti e ba mu o san da da hmm bismillahi ta'ala eyan ne buro ba mo Allahu akbar ti e mu da da ti e ba mu o san da da papa julo ti e ba tun wa le fun sinu cup kekere kan ko to je laaro wa foyin die si kẹ to jeun ni aro da da baba ti mo pe baba ti lo bi se won le da oduo abi won le je iya mo mu laaro o tori ma mu yan sun ni te ba ti fun osan se no cup kekere ke wa fi abi to ye ba so ye gidi lo ko ba jo ye gidi wo fun si o mo to gbe ni toko ya mu njo sunday nu njo to ba lo bi se be ni Allahu akbar o ya mu to ba ti mo pe ibi se oni bi re ni se yo ba nkale oni bi re mo mu osan osan mi mu ogun ba to da ni be wa ni wa rara nkun mi Allahu akbar ya wa na mu de ni okunu keun tele ni agabi ayaku mu ma sha Allah teyan ba gbe ilura bo se wa yi je gbe yoku na ilura fresh one o eyin ki lo wi mo ni fresh one fresh one o to bo se wa un teyan ba fe mu iyen wa rara nkun mi te ba tora bu die sinu cup ni won ba kekere to ba rorun keri to e na fi die si te ba de ri to e e mu nikan warara abitore abitore le fi kun ke wa foyin die si odi meta ogun ba to ni agba subhanallah wa ni motun gbogbo ogun mo ti lo o daju to daju daju warara nko mi ko tori pe iba ti baba se ku sare eyan iyen lo bi koko fara kan yawo enra ara le si wa hot ara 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 yin se agbona bayi se agbona bayi ara eyin denu eyin mejeje le ajo gbadun ibajo kolu won ni ibajo kolu yi ni a ma wa tesiwaju awon ewe dogoyaro na bawo la se le lo pelu epo mango ati kazu ati ewe ti atawon kan lori sirisi wo bi ta koju si lasan wo awon kan lori sirisi tolorun ba bun wa wallahi an olorun ni fi wale amen olorun ma sa se wa ku lori dada amen Olorun abi afanu re be eyi ta salaye loni ni won ba ni amuwa ninu nti Olorun oba da ta le lo fun iwo san ba so je won ori ko se gangan won ri baba won ri won ri owo otun ni o je lelomi ni owo osi le tun amo eleyi je clear wala ran komenu ogun ba to ni agba Olorun ma fa isa buruku se wa amen e ti okolo wa ti o gbagbagbo wa je Olorun ikan wa amen subhanaka allahumma bihamdika asyhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik